Alpha Business Service ma tun fa koyo fun unlimited local and national calls ni edinwo ni igbakugba ti o ye asiko ti o ba fe 25p fun wakati kan pere ti o ba pe sori mobile phone 20p ni fun wakati kan ti o ba pe si Europe and ti America ko wa to sibe atun le se pese ero credit and debit card fun gbogbo ile ise ile ijo san ti charity organizations gbogbo edinwo pataki wa fun gbogbo ile ise ile ijo san ti charity organizations don wa wo loni ki o bi gbogbo pere yo se ma lo lai ni kose rara kan si wa lori ero abani soro lofe lori 0808 284-9308 tabi 0795-794-8872 Alpha Business Service lona ba yo fun gbogbo teyin.